ni olorun wa ni wa jahali na li agilara bi anakilazina oni bada bani ki mo wa ko ko sino na ma fan illa li ama
ama yin dupe fọlọrun alhamdulillah rabbil alamin ala ni wa ma zari nabi gori ade mi nadiri olorun ni a ranse ti abule ko kari abi lu kan kari ki awa ba o ma se wadi illa qala mudira fuwa inna bi ma urisili tun bi ka bi runa olorun ni awon ti won ba jolowo awon ni won kokko ta ko ni won kokko ta ko olorun iye ko ekeyin odupo olorun alo arwa do be yi o a gbolowo kan ja olorun lo ni ohun olorun o oni wa ma risali na emi olorun oba mu ranse ri fi kodiyati si abule ko kan min nadirin pe ki eni wa ti o ma ti wa ti fun wa illa mutrafu ha kola afi ki awon ti mutrafu awon jini yawo no ni awon ti won jorowo ki won ma ni inna bima urisili tun bi pe agbatie agbatie awon olowo ma fi afa tenu won ka eyin olowo ten se be e ni lada ẹyin tẹ ń wá àfáàtẹ gbà lórí àfáàtẹ ọmọ dàbí ẹran àfáàtẹ ọmọ jòkó mẹjarẹ ọdún pẹlú yorùbá ọrọ mi ni gbogbo rẹ tó ṣe ní níjọ nígbà tí ilẹ̀ ti mọ títí nígbà tó wípé o ti bàjẹ́ àfá àfá ọlọ́run tó mọ kéwú èmi àfá náà tẹ ẹ máa ké wú ẹ dúró sọ lọ́run àìdúró sọ lọ́run kò jẹ́ kí ọkàn yín ó balẹ̀ pé iṣẹ́ fífi ó gbà